Bismillahirrahmanirrahim wa sallallahu alayhi wa sallam. Adúpẹ́ fún Ọlọ́run àṣekẹ́ àti gẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. What we'll be discussing today will be on Khalwa, seclusion, ìmọ̀ fira ẹni sìn pamọ́ nítorí pé kíni à ń wá Ọlọ́run, ìtumọ̀ Khalwa nìyẹn. Àwọn àfáà ṣàlàyé Khalwa fún wa lóríṣiríṣi. Àwọn àfáà Sufi àwọn máa ń ṣe Khalwa tiwọn. Ó ní definition Khalwa lọ́dọ̀ tiwọn. Nínú Islam gangan ó ní definition, istilahan ó ní definition, lugatan ó ní definition. Al-Khalwa nínú ti Islam wà fil mu'jam lọ́dọ̀ àwọn àjẹmí al-wasit àwọn pè ní al-Khalwa iya makanul infirad, ó ní ayé àsọ private place binafs téèyàn máa ń fira ẹ̀ pamọ́ sí aw bighairiha tàbí èèyàn fi nǹkan mìíràn pamọ́ síbẹ̀. Istilahan iya infiradu baina shakhsain, ó náà ní tí èèyàn méjì kan fira wọn pamọ́ fi ghibati an ayunin nas kúrò níbi ojú gbogbo àwọn èèyàn. Al-Khalwa inda al-mutasawwifat lọ́dọ̀ àwọn àfáà Sufi ní táwọn pè ní Khalwa makanun àyè kan ni wa mawdu'in tàbí ká ní place kan fardi tó jẹ́ private place tán fi mọ́ ní privacy ni mukhassasun lil murid, ó máa ń jẹ́ mukhassas, ó máa ń jẹ́ ẹ̀ṣà fún muridi wasalik àtẹni tó rin ojú ọ̀nà àwọn ẹni Ọlọ́run fi baiti nínú ilé aw khariji tàbí ní outside house lè tafrigi lè dhikri nítorí pé kíni kó lè bá rí àsìkárò ẹ̀ ṣe ni wàdúà àti àdúà tó fẹ́ ṣe wàlàwọ́rọ̀d àti wíìrì díẹ̀ tó fẹ́ ṣe. Ìdí tán fi ń pe tírà kan ní kitabul azab wàlàwọ́rọ̀d, tírà àwọn izibu àti àwọn wíìrìdì nítorí pé jámù izibu òní la azab, jámù wíìrìdì òní àwọ́rọ̀d. Definition àwọn àfáà Sufi fún Khalwa lélẹ́yìn. Ó ní falamma janna alayhi layl, ìgbà tí òru dé wá bá ra'a kawkaban ó rí ìràwọ̀ qala hadha rabbi, ó ní eléyìí lọ́lọ́run ọba mi. Falamma afala, ìràwọ̀ náà tún lọ, ó ní qala la uhibbul afalin, ó lóun ò fẹ́ Ọlọ́run ọba tí ó stable, kò fẹ́ Ọlọ́run ọba tí ò ní dúró ala zatihi. Falamma ra'a al-qamara bazigan, òṣùpá tún jáde, ó wá rí òṣùpá tó yọ tó mọ́lẹ̀ gbò qala hadha rabbi, ó ní eléyìí lọ́lọ́run ọba mi. Falamma afala, òṣùpá náà tún lọ o qala la in yahdini rabbi la'akunanna minal qawmi zalimin, ó ní tọ́lọ́run bá fún ọmọ náà òun mọ̀ wà nínú àwọn alábòsí, lásìkò mọ̀ wà nínú àwọn mushriki, lásìkò mọ̀ wà nínú àwọn káfìrí, ó mọ̀ wà nínú àwọn ẹni òkùnkùn, àwọn tí ò mọ Ọlọ́run ọba tán fún Ọlọ́run ọba gangan tó ní ákù ní ákù ẹ̀. Now kò tí ì rí Ọlọ́run o, ó sì ń continue ni o. Ó tún wá rí òòrùn, Ọlọ́run falamma ra'a shams bazigatan, ìgbà tó rí òòrùn tó jáde ó tún sọ, ó ní falamma ra'a shams, ìgbà tó rí òòrùn bazigatan qala hadha akbar falamma afalat qala ya qawmi inni bari'un mimma tushrikun. Ìgbà tí ó rí òòrùn tí ìmọ́lẹ̀ òòrùn tó yọ gbò, nítorí pé òòrùn ni ó fi ní ìmọ́lẹ̀ ju òṣùpá lọ, òṣùpá fi ní ìmọ́lẹ̀ ju ìràwọ̀ lọ, ìmọ́lẹ̀ òòrùn yìí ló fi ń ga ju gbogbo ìmọ́lẹ̀ tó ti ń rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ. Akbar lèdí tọ́lọ́run fi sọ pé òun ló fi ń tóbi jù, òun ní pé Ọlọ́run tún lélẹ̀, òòrùn náà tún wọ̀. Ibo wá lọ́lọ́run wá wà, kò tí ì rí Ọlọ́run, Ànábì Ibrahim ò mọ̀ tí ì rí Ọlọ́run. Ó wá ní pé òun ò fẹ́ jìn sọ́fìn ayé, kò fẹ́ jìn sọ́fìn ẹbọ ṣíṣe, kò fẹ́ jìn sí ọ̀fìn àìmọ̀kan, kò fẹ́ jìn sí ọ̀fìn àìnírí Ọlọ́run ọba, kò fẹ́ jìn sí ọ̀fìn ìkú ní àìjẹni Ọlọ́run, kò fẹ́ jìn sí ọ̀fìn àìnírí Ọlọ́run títí tí ó fi kú. Ó fẹ́ wà nínú àwọn múkìní tọ́lọ́run sọ síwájú yẹn wípé àwọn tí ó ní ilmul yakin, àwọn tí ó ní ainul yakin. Òun náà fẹ́ ní ainul yakin, aqul yakin, ilmul yakin. Ìmọ̀ jẹ́ ànábì Ọlọ́run ti fún ní ilmul yakin. Ainul yakin ló ń wá, ló ń fi gbogbo ojú ẹ̀ rí tó ń gán ní. Tó bá ti wá jẹ́ pé ainul yakin ẹ̀ jiná, yóò wá bọ́ sí maqama aqul yakin, Ọlọ́run wá dá lójú paríparí. Ó ní inni wajjitu wajhiya lillazi fattara samawati wal ard hanifan wa ma ana minal mushrikin, ó ní mo kọ ojú mi báyìí sí Ọlọ́run ọba o tó fattara samawati wal ard, ọba tó tẹ́ pẹpẹ sánmọ̀ àti ilẹ̀, hanifan wa ma ana minal mushrikin, ní mímọ́, wa ma ana minal mushrikin, òun ò fẹ́ bọ́ sínú ẹbọ ṣíṣe, kò fẹ́ mọ́ ṣe ẹbọ, òun fẹ́ rí Ọlọ́run gangan. Ìdí tí dínú hanifa ń tọ́lọ́run sọ yìí tó fi bẹ̀rẹ̀ látòrí Ànábì Ibrahim alayhi salatu wa salam gangan nìyẹn.
Ànábì Ibrahim kò sinmi ọ̀ǹtí tó rí Ọlọ́run tí ìmọ̀ni ẹ̀ pé gangan ló tó gbà pọ̀ Ọlọ́run bá wa. Ọlọ́run tún sọ bí akinabi Ibrahim again. Ó ní kọ́lá rọ́bì àríní kéfà tó yìí mọ́ta. Kọ́lá awalam tumin kọ́lá bala walakin liyatma'inna qalbi. Ó ní pé ìwọ Ọlọ́run bá fìràn mi tó ṣe mọ́ ń sọ kú dé àlàyé. Ọlọ́run ní pé ànábì Ibrahim ṣé ó ní gbàgbọ́ sáwọ́ Ọlọ́run wọn ni. Ó ní bala kò rí bẹ́ẹ̀ walakin liyatma'inna qalbi. Mo fẹ́ fi ọkàn mi ní kọ́kàn ẹ̀ bọ́ sínú mo ti sọnù wá sí mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé mọ̀kámọ̀ mutmainna wà kò tí sí ní mọ̀kánà mutmainna tẹ́lẹ̀ nafsu ẹ̀ ò tí dé mutmainna tẹ́lẹ̀. Ó ní pé òun fẹ́ jẹ́ kọ́kàn kí nafsu òun jẹ́ nafsul mutmainna ni pé k'Ọlọ́run fi ọkàn liyatma'inna qalbi kọ́kàn lè wà nínú ìfarabalẹ̀ sí Ọlọ́run nínú ìmọ̀nà Ọlọ́run kó nígbàgbọ́. Irú ẹ̀ lọ́dọ̀ Ànábì Musa alayhi salatu wasalam. Suratu Araf ayah 143. Ọlọ́run ní walamma jaa Musa limiqatina wa kallamahu rabbuhu. Ìgbà tí Musa dé wá bá wa ní míkọ́ọ̀tì wa, ààyè táwa àti ẹ̀ tí wọ́n ń pàdé, ààyè tá ní kó ti mọ́ rí wa, ààyè tá ti ní kó mọ́ gbọ́ wa, ààyè tí àwa àti ẹ̀ tí ń exchange words, míkọ́ọ̀tì Ọlọ́run bá gangan nù. Wa kallamahu rabbuhu, Ọlọ́run bá ẹ̀ bá sọ̀rọ̀. Qala rabbi arini anzur ilayka. Ànábì Musa ní rabbi ìwọ Ọlọ́run bá mi arini mo mọ̀ pé òun rí mi òun wò mí báyìí anzur ilayka èmi náà fẹ́ rí ẹ. Qala lan tarani. Ọlọ́run ní Musa o ti ń kọjá ààyè ẹ o ò lè rí mi nítorí pé ogun yẹtíìmù ni ànábì ni àwọn àfáà Sufi ṣàlàyé lóun ní ààyè bòmí wípé wọ́n ṣe jẹ wala taqul malal yatima alif lam tààrífù nílé òun ànábì ni al-yatim tọ́lọ́run sọ ń bẹ̀ yẹn. Ọlọ́run sọ pé walakin anzur ila al-jabal mọ́ wo òkè yìí fa'in istaqarra makanahu Ọlọ́run ló mọ sọ̀kalẹ̀ síbẹ̀ fasawfa tarani táwọn Ọlọ́run bá sọ̀kalẹ̀ síbẹ̀ fasawfa tarani ìgbà yẹn ló tó mọ rí wa. Falamma tajalla rabbuhu lil-jabal ìgbà tọ́lọ́run bá wá ṣe tajalliyat sí ara òkè àwọn àfáà Sufi mọ́ ń sọ tajalli púpọ̀ fún wa àwọn ọmọ ìtumọ̀ tajalli. Ja'alahu dakkan wa qarra Musa sa'iqan falamma afaqa qala subhanaka tubtu ilayka wa ana awwalul mu'minin. Ìtorí pé àwọn Sufi pé tán ṣe mọ́ ń sọ tajalliyatu Rabb Ọlọ́run ṣe tajalli láti báyìí wọ́n sọ lásán prove ẹ̀ náà wà nínú Al-Qur'an ṣèbọ́ Ọlọ́run ló sọ fún Ànábì Musa pé òun ṣe tajalli yìí. Ìgbà yẹn Musa wá faint tí mọ́lẹ̀ Ọlọ́run sọ̀kalẹ̀ sára òkè Musa faint ni ó wá ṣẹ̀ṣẹ̀ rí taofik Ọlọ́run ní pé falamma afaqa ìgbà yẹn gangan ló tó rí taofik àwọn Ọlọ́run. Tubtu ilayka ya Rabb wípé ìwọ Ọlọ́run bá dáríjì mi mo ṣe tútúbá gba tútúbá lọ́wọ́ mi wa ana awwalul mu'minin èmi làkọ́kọ́ ẹni tí ó kọ́ nígbàgbọ́. Náà hikmah wà nínú ọ̀rọ̀ yìí malul yatim tọ́lọ́run sọ pé wala taqrabu ilal malal yatima má ṣe súnmọ́ owó ọmọ òrukàn al-yatim lọ́lọ́run sọ àtàríf alif lam tàríf nílé òun ìtorí pé ànábì Muhammad ó ní al-yatim ogún yìí lọ́lọ́run sọ fún ànábì Musa pé wala taqrabu ilal malal yatim má ṣe súnmọ́ owó ọmọ òrukàn wípé ogún tá a fi pamọ́ fún al-yatim ni ànábì Muhammad gangan ni ó máa rí Ọlọ́run sójú bí àìná yìí pẹ̀lú ojú ẹ̀ méjèèjì òun lànábì Musa tọrọ pé òun fẹ́ rí tọ́lọ́run pé wala taqrabu ilal malal yatim má ṣe súnmọ́ owó ọmọ òrukàn wípé ànábì ló ní ogún kórí àwọ̀ Ọlọ́run Musa ó ti ń béèrè ju nǹkan tá a fún ẹ lọ. Irú ẹ̀ náà lọ́lọ́run sọ fún ànábì Musa pé wa khudh ma ataytuka ìwọ Musa khudh ma ataytuka ń tá a fún ẹ jẹ́ ó tó ẹ wa kun mina shakirin wípé a ṣe istifa yíyá wa fún ẹ a ṣe ọ́ lánàá bí Ọlọ́run a ṣe ọ́ lójíṣẹ́ wa kò tún tó ẹ ó tún béèrè ju nǹkan mi lọ khudh ma ataytuka ń tá a fún ẹ jẹ́ ó tó ẹ wa kun mina shakirin kó wà nínú àwọn tí wọ́n dúpẹ́ fún Ọlọ́run ẹlòmíì là á ṣe fún rárá dúpẹ́ ń tá a fún ẹ. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam òun náà lọ sínú khalwa ló tó rí Ọlọ́run nínú kòtò ìra kó tó rí pé Jibril sọ kalẹ̀ sí òun lọ́lọ́run sọ ní suratu najm pé wà najmi idha hawa ma dalla sahibukum wa ma gawa wa ma yantiqu anil hawa Ọlọ́run kà lọ bẹ́ẹ̀ ó ní pé falamma ra'a min ayati rabbihil kubra nípa ó ti rí inú àmì àwọn Ọlọ́run bá tó ń ga jù ó ní Jibril tó bá pe askaru débì kan dandan ní káwọn tó ní askaru kan jáde sí ẹ àwọn alo dhikr àwọn àfáà tó máa ń ṣe askaru wọ́n mọ̀ pé àwọn secret kan ń bẹ pẹ̀lú askaru
Wípé ní téèyàn bá pe àsìkárù débì kan bó ṣe la ilaha illallah lòún fà ní àwọn rùwánìyà la ilaha illallah wọ́n máa jáde sí ẹ wọ́n máa visit ẹ if you have what belongs to them if definitely you have their characteristics if definitely you have what is theirs is a must for them to visit you nítorí pé ológun wọn pé ológun arídùánù jáwákì ẹ ọmọ wa sọ̀kalẹ̀ sí ẹ ọmọ wa jẹ́ kó testify sí reality ọlọ́run wípé ọlọ́run wà ní tòótọ́ ìwọ gẹ́gẹ́ mọ̀ ṣẹ̀yídà hákù wípé ọlọ́run bá wa ó mọ̀ gbà. So anabi Muhammad sallallahu alayhi wa sallam ìmọ̀ ṣe kálúà ìmọ̀ ronú pọ̀ ọlọ́run táwọn kan tiẹ̀ ní tẹ̀fkírù ló ń ṣe báwọn afárá sufi tiẹ̀ jòyè wa pé àsìkárù ló ń ṣe tó fi rí ọlọ́run òun gángan bọ́ sínú kálúà ni ló tó rí ọlọ́run. Anabi Muhammad sallallahu alayhi wa sallam ó padà rí Jibril ìyẹn jẹ́ atharu gbogbo ìbádà tó ṣe nínú. So the main point ká ní pé Rasul Hikma ọ̀rọ̀ tó fi ń jẹ́ main ọ̀rọ̀ gangan ni pé inú kálúà ṣíṣe ibẹ̀ gangan èèyàn tí wọ́n rí ọlọ́run ló tó mọ̀ gbà pé ọlọ́run bá wà bó ṣe àsìkárù náà ni òun ṣe gbígbà àdúrà ẹ̀ pẹ̀lú mímọ̀ ṣe àdúrà ní kálúà ó mọ̀ tètè gbà ju kí gbogbo ayé mọ̀ rí ẹ lọ òun làwọn afáwọn ń ṣàdúrà pé Allahumma namatil uyun wa garat nujum wa antal hayyul qayyum galabatil muluk wal agniya abwabuha wa babuka maftuhan lisailin wa fi babika ana wakifun wa fakirun inda babika wala tarudni khayban mutruda min babika ya rabbal alamin ya arhamar rahimin. Nítorí pé namatil uyun gbogbo ojú ti sùn ni wọ́n gángan ṣe dìde lóru ìwọ ṣe dìde lóru tó ń pọ̀ ọlọ́run nígbà tí gbogbo ojú ti sùn àṣẹ kan wà lóru ṣíṣe nítorí kálúà láfi rí ọlọ́run ọba subhana rabbika rabbil izzat.